Something is coming. Something big. Tabi to ba wo sunsun po fe dolongbo fe jade lo o fe lo sise bi inko bo si so le titin gba mi bayi mo gba iya mi e se iya mi ma para re bale bo ba fe kunyun ma laboyun nu o lo mu agada godo nla o wa momo re o isi bo ba ti wa si o wa gbe agada godo nlowo bayi o wa mo ni anu eku ni rinu eku opa anu eku ni rinu eku opa anu eja ni rinu eja opa anu eja ni rinu eja bado ba si gbadu mi I ma rinu ara won ni gbadu gbagbadu mi I ma rinu ara won ni oka ilai o wa ti pa bo ba ti ti pa o wa lo nu gbo kidi kidi o lo kan eso mora gikan o kan mo o wa fi adon o fi ko sibe o dijo ba to lo re ilule ba fere gan fe lule gan baba si ko le bo oh gba mi bayi mo gba iya mi bo ba si fe do longbo ta ba won kan kinkin tin be nu le to fe re sise bi ko no se duko o ri agba agba kan ti mo gbe seyin ibe bo ba ti de be wo kan to ikan won re para bayi o ti para da sin to ba ti da ko okan eyin iya mi egbe leyin o eyin iya mi egbe leyin o eyin iya mi egbe leyin o eyin iya mi egbe mi leyin o lo ba fowo kan ba fi kan o lo o de pa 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 ni be si ni bo ba lo ikokan ikejo lese papapa lo de belomi ba si wo susunsun tinu tinu re bi to wo bayi to wo pe ah inu eni tin bi mi o wo nu le ni bo ba de be bayi lagbaja bayi bo ba ti mo ko re ise ti pari so gba mi bayi mo gba iya mi ara to ba wo ni o da mo nbe leyin re bi ke Asin iya mi. Ani mo wo. O iya mi. Omo ni doju ti o. Ami ase. To. Ani mo wo. O iya mi. Die to ni ninu nkan ni nkan. Bo ba dojo mi mo pe o ntun mo ko. Asin iya mi. Mo gbagbe o. Mo gbagbe iya mi. Omo oko ni o. Omo mi sure she ma share it but now the water's changed and everything you know true I'm going to go to the house. Iya temi o ti esin le o ti lo oko o si di je mate o le so fun mo ba o ta mo
Father. Ki lo be se sin? Iya mi se pe n ba jebo. Yo debranu go kijikiji. Ole debranu yo kuta yin yana ne san ni ri mo. Se mo mi. Ta ni o? Emi mo ya jiro tutu. Emi ma ji. Aba mi yan ti fi ma jelo rofo. Ma di le ni be ko epo mi. Tan gbe mo to yin to bi osoro. Fi le. Lo de gba re o ka won kan to. Orugaga. Orugaga. Atorugaga, orugaga. Owo to le duwa ile wa. Arisa. Arisa. Iro ki le. Ile wa ya. E ri. Opona. O n le fu kokon se mi. Se aja fi le. A gbe re odun pete odun. A gbe re olopo ti olo. Jide ke e gba mi o ya ni sa o ya ni sa o ebo eleyin je ni ki je ni je sin kan kan jo se mi ibi to ba ni ki gbe mo gbe ibe ni gbe ibi to ba ni bi ki tete o mo te ibe ni o te emi mo ya jira tutu tanimo wo mo fe ke ba nro lagbara mo se pe yin mejeji mo fe fi ropo obi yin fi ropo mi nu egbe yin mo fe fi ropo se ri tori in ti mo se gba lowo iya re nu tanimo wo bi olomo tanimo wo bi olomo oni ti mo se ti mo fi gba ni owo iya re amọ pataki ti mo pe yin na ni pe omo mo fe te ba nro lagbara ni mo fe ko ropo mi nu egbe yin na ni idire ti mo pe yin o eyin oluawo omo yin na ni tani mo wo bi olomo tori re mo pe yin yeye o gba keji mo je o ori apere te si wayi ego e tototo ase o ase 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 pe wa funu ole ah o seun mo je ri re ebi ati toju re ati ro lagbara ni be ni aro to amo yeye yeye ise bu te mo se ise oran te mo se ina lomo yi omo se o gbogbo yin yo se awa ya si ti leyin yo se amo yeye pomo yin ba ti a wa pomo dun merinla o ni posi kan ta gbe fun to posi un se ngo ma gba o be ni ya o ni posi kan ta gbe fun bo ba ti pomo dun merinla bo se wa to posi un ini o si mo gbenu re yeye se n gbo mi baun ya a bi mo kan te pata mo ti gbo to so ma ti pe mo kan ilogun a ma gbe wa aye fun yo si je oya soro yo je oya so ta ba ti gba iwe na o ni bi to gboro si de o to o ni bi to gboro si de kokoko la ran kokoko la ran fa ti de o o seun o ni to gboro si de o so to ba si de je ko si de ah be ni ya mi mu o leyin o to o le ya gboruge o to o se ya se ngbo ngbo o seun o seun o seun pe e se o iwa na so gba ba itani mo wo be ni ya iwe aye tani won gbele olowo un arin agbede meji won lo gbudo si de be o mo gba ya mi e wo e ma je ntan o ni o si seun o le se in se ma na ni se bu ti o se koja abi ti mo ni o se n ba ran se n gba mi
Tá animal, uou.